bismillah ar-rahman ar-rahim eyi ni agbo iju ta mo se fibroid ona la nse lowo te ri ti a ba ti mu agbo se mo pe iju a ma do okun la mu iju a si ma da obirin la mu to je pe eni ti iju ba mu ohun lo mo enira to nbe pelu ohun sugbon ta ba ti le lo agbo yi yo ma je ki obirin obi ni wo rowo pelu rorun to ba se pe tokunrin ni tokunrin yo kan ma yo ti o yo bi ora ti o wa ya danu ni ti e tokunrin ni e amo obirin yo bi worowo ni iju tin da okunrin laamu iju na si ma da obirin laamu agbo e la nse lowo yi ta ba ti se tan ta po tan en to ba ni die ko ko mi to ba ti ni die mo gore yi to lo fi 200,000 700,000 300,000 200,000 100,000 to fi lo so person ye kuku mu agbo re to fi bi worowo to ba se pe tori ijo a ma mu okunrin a si ma mu obirin amo to ba se pe tokunrin ni o kan ma yo ninu e amo to obirin yo bi ti e worowo ni won na la nse lowo yi to ba ti ni die ko mi to ba de ni die to ba de ni to ni die ko mi dakun tori tolorun tori ta nabi muhammad sallallahu alaihi wasallam ba sha program yi ba sha program ko fi le dodo awon ti won ni die gangan adua wo gba agbo iju ni ta mo si fibroid to je original e wa gbo ti original mo la nse lowo yi to ba ti ni die ko mi adua wo gba assalamu alaikum.